BAYOWA Films and Records International. Ọlọ́run mi bẹ láyé, ẹ̀yin nìkan ló tóbi, Ọlọ́run nìkan ló ga jù. Aṣiwèrè ló wípé Ọlọ́run kò sí rárá, aṣiwèrè ló wípé Ọlọ́run kò sí rárá, ṣùgbọ́n ní mọ̀lọ́kàn mi, Ọlọ́run mi bẹ láyé. Èmi kọ́ àwọn tó ti ya wèrè ló sọ pé Ọlọ́run ò sí. Èmi kọ́ àwọn tó ti ya wèrè ló sọ pé Ọlọ́run ò sí. Ọba tẹ́nìkan ò rí tó ṣiṣẹ́ rírí. Èmi dúpẹ́ mo ní ọ, mo sì tún mọ̀ lọ́nà ìgbàlà. Ìgbà mi yí padà, èmi ò tẹ̀lé ọ dópin. Kìkì ọ̀rọ̀ rẹ dúró, bàbá mi Your Excellency. Ọ̀rọ̀ rẹ mú mi yè, lèmi ṣe yìn ọ́ bàbá. Ọba tó jí Lásárù, kí lẹ rò pé kò lè ṣe? Ó ń bẹ lẹ́yìn mi ó dúró, ó ń bẹ lẹ́yìn mi ó dúró gbọ̀ngbọ̀n. Ọlọ́run òkè SIONI, ó ń bẹ lẹ́yìn mi. Ìjọba òkè àtilẹ̀ lọ́wọ́ rẹ ló wà. Your Excellency kábíyèsí o. Ọlọ́run o, Your Excellency kábíyèsí o. Bàbá, Your Excellency kábíyèsí o. Ọlọ́run o, Your Excellency kábíyèsí o. Ọlọ́run ìbàrẹ̀ o. Ọlọ́run ìbàrẹ̀, ọba tó fọ̀hún jáde nínú kẹ́tẹ́kẹ́tẹ́. Èmi dúpẹ́ mo ní ọ, mo sì tún mọ̀ lọ́nà ìgbàlà. Ìgbà mi yí padà, èmi yóò tẹ̀lé ọ dópin. Kìkì ọ̀rọ̀ rẹ dúró, kìkì ọ̀rọ̀ rẹ dúró, mo jẹ́rìí rẹ olùgbàlà. Ọ̀rọ̀ rẹ mú mi yè, èmi ṣe yìn ọ́ òye. Ọlọ́run ìwọ ni o, ọjà yóò diagnose mi, fáìsàn tí ó gbógun ìwọ ni. Ọlọ́run ìwọ ni o, ọjà yóò diagnose mi, fún kánsà lójijì Ọlọ́run mi. Ebi ń pa mí, ó fún mi ló jẹjẹ. Orùngbẹ́hùngbẹ́ mi, ìwọ ló fún mi lómi mu. Nígbà tára mi kò yá, ìwọ ló wò mí sàn. Ó ṣe àtóbi jù, ó máa yìn ọ́ òye. Lókè lókè, I lift you higher. Bàbá, lókè lókè, I lift you higher. Lókè lókè lókè, I lift you higher. Lókè lókè lókè, I lift you higher. Ọlọ́run o, Your Excellency kábíyèsí o. Bàbá, Your Excellency kábíyèsí o. Excellency. Your Excellency kábíyèsí. Kábíyèsí. Oh, Your Supremacy kábíyèsí. Come on, give it to him. Ọlọ́run mo gbà o. Alágbára ni ọ. Àwọn alápàlà gógó kò mí àrò. Really? Are you serious? Àtúmíkì sàmbà kò tẹ̀lé. Okay now. Àmọ́ lọ́wọ́ yìí ẹ wá gbọ́ percussion tó lékú.
tó ta létí ẹbẹ̀rẹ̀ jíjà tó rí ṣe o ọ̀rọ̀ wa dayọ̀. Èmi tí mò ń dúpẹ́ tèmi yé mi gbogbo tí mò ń dúpẹ́ lórí mà ló yé mi èṣù jẹun máa mọ̀ pọ̀ lórí ayé mi ọba tí kò yí padà ó ṣe ó bàbá èṣù jẹun máa mọ̀ pọ̀ lórí ayé mi ọba tí kò yí padà ó ṣe ó bàbá. LANRE TERIBA Jagoraja lọ́ba wa, Tẹ̀kọ̀láyínà Burakadina Jagoraja lọ́ba wa, Tẹ̀kọ̀láyínà Burakadina Jagoraja lọ́ba wa. Okulara le lelele, Okulara le, okulara le lelele, Okulara le, okulara le, Okulara le, mo ní okulara le lelele, Okulara le. ìwọ̀n mo ràn mọ́ nígbà ògùn lè báyìí àtọ́pẹ́ Ara ẹ̀ bá mi yọ̀, ẹ̀ bá mi mú jojo, nǹkan kan ṣe mí, ọlá láfíà, mo dẹ̀ tún fa kọ́sì, mo fa pa ewúrẹ́ jiyàn, mo tún mọ lómi ọ̀sán sí Okulara le. bàbá na you ọpẹ́ ló pé Tẹ̀kọ̀láyínà alágbára Tẹ̀kọ̀láyínà Burakadina Jagoraja lọ́ba wa, Tẹ̀kọ̀láyínà Burakadina Jagoraja lọ́ba wa, Tẹ̀kọ̀láyínà Burakadina Jagoraja lọ́ba wa, Tẹ̀kọ̀láyínà Burakadina Jagoraja lọ́ba wa. thousands of tons kò tó láti yàn Ẹgbẹ̀rún àwọn kò tó fún yín rẹ̀. thousands of tons kò tó láti yàn Ẹgbẹ̀rún àwọn kò tó fún yín rẹ̀. ngbà mo kú lálẹ́ ojú mi lówùrọ̀ Ẹgbẹ̀rún àwọn kò tó fún yín rẹ̀. ngbà òkú ìwọ ṣá ló gbà mí Ẹgbẹ̀rún àwọn kò tó fún yín rẹ̀. bóyá Tẹ̀kọ̀láyínà Burakadina Jagoraja lọ́ba wa, Tẹ̀kọ̀láyínà Burakadina Jagoraja lọ́ba wa, Tẹ̀kọ̀láyínà Burakadina Jagoraja lọ́ba wa, Tẹ̀kọ̀láyínà Burakadina Jagoraja lọ́ba wa. ẹni tí ń pa mí mọ́ kì í sùn rárá ẹni tí ń pa mí mọ́ kì í tó gbé rárá ẹni tó ń gbénu mi ó ju gbogbo ayé lọ ẹni tó ń gbénu mi ó má padà lẹ́yìn mi èṣù jẹun máa mú kù lórí ayé mi wọ́n bá tí kò yí padà ó ṣe ó bàbá èṣù jẹun máa mú kù lórí ayé mi ọba tí kò yí padà ó ṣe ó bàbá. Okulara le lelele, Okulara le, okulara le lelele, Okulara le. Tẹ̀kọ̀láyínà Burakadina Jagoraja lọ́ba wa, Tẹ̀kọ̀láyínà Burakadina Jagoraja lọ́ba wa, Tẹ̀kọ̀láyínà Burakadina Jagoraja lọ́ba wa, Tẹ̀kọ̀láyínà Burakadina Jagoraja lọ́ba wa. èmi mọ rírì rẹ̀, mo dúpẹ́ oore, èmi tìranu pa bàbá, mo dúpẹ́ oore. Kí ló tún kù mí kù, àfi kí n gbégbá ọpẹ́. Ó ń tọ́jú mi lásìkò, ó fún mi ní pocket money. Tẹ̀kọ̀láyínà Burakadina Jagoraja lọ́ba wa, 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 Tẹ̀kọ̀láyínà Burakadina Jagoraja lọ́ba wa. Ọlọ́run mi unstoppable, unstoppable, Ọlọ́run mi unbreakable, unbreakable, Ọlọ́run mi untouchable. You are the Lord, merciful God, no shaking, no dulling, no problem. Unstoppable God, ọba tẹ́nìkan ò lè dá dúró. Ọlọ́run mi unstoppable, unstoppable, Ọlọ́run mi unbreakable, unbreakable, Ọlọ́run mi untouchable. You are the Lord, merciful God, no shaking, no dulling, no problem.
unstoppable God ọba tẹ́nìkan ò lè dá dúró. ẹ̀yin olólùfẹ́ mi ọmọ yín àbúrò yín tí ẹ mọ̀ sí LANRE TERIBA ẹ kú ọjọ́ mẹ́ta o ẹ ti ra King of King ẹ ti ra hallelujah lásìkò yìí. bàbá dá mi lóhùn jọ̀wọ́ jẹ́ ó ṣe é ṣe. Ọlọ́run mi unstoppable. Ọlọ́run mi unbreakable. Ọlọ́run mi untouchable. You are the Lord, merciful God. No shaking, no dulling, no problem. Unstoppable God, ọba tẹ́nìkan ò lè dá dúró. Ọlọ́run mi unstoppable. Ọlọ́run mi unbreakable. Ọlọ́run mi untouchable. You are the Lord, merciful God. No shaking, no dulling, no problem. Unstoppable God, ọba tẹ́nìkan ò lè dá dúró. Unstoppable God, unbreakable God. Unstoppable God, ọba tẹ́nìkan ò lè dá dúró. Untouchable God, untouchable God. Unstoppable God, ọba tẹ́nìkan ò lè dá dúró. Ọlọ́run mi unstoppable. Ọlọ́run mi unbreakable. Ọlọ́run mi untouchable. Oh, you are the Lord, merciful God. No shaking, no dulling, no problem. Unstoppable God, ọba tẹ́nìkan ò lè dá dúró. Unstoppable God ti jáde ní lọ́wọ́lọ́wọ́ báyìí video CD Unstoppable God. You are unstoppable. I am unstoppable. Nobody can stop you from going forward in life. Nobody can stop you from going to your destination in life. Listen to me. Unstoppable God ó ti wà lọ́jà. Iléeṣẹ́ BAYOWA Films and Record International ló ń tà á. Lọ́ra tiẹ̀ ó wà lọ́jà báyìí. Ọ̀nà la kájọ wọ̀gbá káṣírí mi bò kálúbárì káwọ́ṣẹ́ mi. Mo ní kọ́nà la kájọ wọlé wá káṣírí mi bò kálúbárì káwọ́ṣẹ́ mi. Ọ̀nà la kájọ wọlé káṣírí mi bò kálúbárì káwọ́ṣẹ́ mi. Ọ̀nà la kájọ wọlé káṣírí mi bò kálúbárì káwọ́ṣẹ́ mi. Ọ̀nà la kájọ wọlé káṣírí mi bò kálúbárì káwọ́ṣẹ́ mi. Ọ̀nà la kiri bá ti ṣe káṣírí mi bò kálúbárì káwọ́ṣẹ́ mi. Kálúbárì káwọ́ṣẹ́ mi. Yóò ṣẹlẹ̀, ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú ayé mi, ìyanu á ṣẹlẹ̀. Yóò ṣẹlẹ̀, ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú ayé mi, ìyanu á ṣẹlẹ̀. Mo ní yóò ṣẹlẹ̀, ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú ayé mi o, ìyanu á ṣẹlẹ̀. Mo ní yóò ṣẹlẹ̀, miracle á ṣẹlẹ̀ nínú ayé mi o, ìyanu á ṣẹlẹ̀. Bàbá fagbára rẹ̀ o, Ọlọ́run fagbára rẹ̀ o. Bàbá fagbára rẹ̀ o, Ọlọ́run fagbára rẹ̀ o. Kí gbogbo aráyé lè mọ̀ dájú wípé Jésù nìkan lọ́ba lórí ayé gbogbo. Bàbá fagbára rẹ̀ o. Yóò ṣẹlẹ̀, ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú ayé mi o, ìyanu á ṣẹlẹ̀. Ọlọ́run o, yóò ṣẹlẹ̀, ó gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú ayé mi o, ìyanu á ṣẹlẹ̀. Wọnú ògo tuntun Unstoppable video CD ẹ ti ra audio CD ó sì ń tà wàràwàrà lọ́jà lọ́wọ́lọ́wọ́ báyìí. Iléeṣẹ́ BAYOWA Films and Record International ló ń tà á. Lọ́ra tiẹ̀ ó wà lọ́jà báyìí. Ọ̀nà la kájọ wọ̀gbá káṣírí mi bò kálúbárì káwọ́ṣẹ́ mi. Mo ní kọ́nà la kiri bá ti ṣe káṣírí mi bò kálúbárì káwọ́ṣẹ́ wa. Àlùbáríkà àwọ̀ṣẹ́ gbogbo wa, àṣírí wa bò, àṣírí wa ò ní tú. Unstoppable God, you are unstoppable, I am unstoppable. Kò sẹ́ni tó lè dáṣẹ́ Ọlọ́run dúró láyé rẹ̀. Ó ti jáde Unstoppable God video CD láti iléeṣẹ́ BAYOWA Films and Record International.
Thank you. God bless you. I love you. Namaste. Ìdúró de ọ ní SIONI. Ògo yẹ Jésù alágbára. Ògo rẹ̀ tí ilé wa tó lọ́rùn àgbáyé. Ìdúró de ọ ní SIONI. Ìdúró de ọ ní SIONI. Ọlọ́run ògo yẹ Jésù alágbára. Ògo rẹ̀ tí ilé wa tó lọ́rùn àgbáyé. Ìdúró de ọ ní SIONI. BAYOWA Films and Records International. Ọlọ́run gbọ́ mi, Ọlọ́run gbọ́ mi, gbọ́ mi, Ọlọ́run gbọ́ mi, dáríjì mi o, dáríjì mi o, ẹ̀mí mímọ́ má kọ̀ mí lẹ̀ o, Ọlọ́run gbọ́ mi. Gbogbo wa la fẹ́ ẹ̀mí tọ́ni sọ̀nà ògo, ìwọ la fẹ́ rí ẹ̀mí ológo àdàbàyè. Torí bó o bá kọ̀ mí sílẹ̀ ojúlé tì mí láì, ẹ̀mí mímọ́ kọ̀ Sọ́ọ̀lù sílẹ̀ fún díjàtìjàtì, ẹ̀mí mímọ́ kọ̀ Sọ́ọ̀lù sílẹ̀ fún rédèrèdè, ẹ̀mí mímọ́ má kọ̀ mí lẹ̀ o, Ọlọ́run gbóhùn mi. Gbóhùn mi o, gbóhùn mi o, Ọlọ́run gbóhùn mi, Ọlọ́run gbóhùn mi. Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá fẹ́ rí ọ, agbára tó gba ìbẹ̀rù nínú iná. Holy Ghost send down power, ọba tó rán iná Kádébóyè níṣẹ́. Ẹ̀mí mímọ́ ló sọ wípé àwa yóò gbàgbára nígbà tí ẹ̀mí mímọ́ bá balẹ̀ àwa. Ìbára ni mo ṣe o, ọba tó lórí mọ́ládé níṣẹ́. Àpèjúbà ọjà Ọlọ́run Michael lọ́gán. Ìgbà àpọ́sù Ayọ̀ Babalọ́lá. Ọlọ́run bílẹ̀ wọ́n ṣọ́fà lórí kúmẹ́rin àgbáyé. Ọba tó ń lo Ẹ́sítérì Àjàyí Abímbọ́lá. Ẹ dìde, ẹ wá nínú o. Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá o, a fẹ́ rí ọ. Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá, a fẹ́ rí ọ. Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá, a fẹ́ rí ọ. Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá, a fẹ́ rí ọ. Àwa dúró àràmọ́ àgbélébú rẹ̀. Ọlọ́run o, ọ̀run ṣí, a fẹ́ máa gbóhùn rẹ̀. Ká lè mọ ohun tó kàn, ká tún lè tẹ̀síwájú. Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá, a fẹ́ rí ọ. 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 Àwa dúró àràmọ́ àgbélébú rẹ̀. Ọlọ́run o, ọ̀run ṣí, a fẹ́ máa gbóhùn rẹ̀. Ká lè mọ ohun tó kàn, ká tún lè tẹ̀síwájú. Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá, a fẹ́ rí ọ. Lọ́jọ́ Pentikọ́sì mo mọ̀ o. Ó rán ẹ̀mí mímọ́ rẹ̀ wá. Lọ́jọ́ Pentikọ́sì mo mọ̀ o. Ó rán ẹ̀mí mímọ́ rẹ̀ bọ̀ o. Sára ìyàn gbogbo, ìmísí rẹ̀ balẹ̀ wọn. Pàbí tọjọ́ yẹn lò ní òye. Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá o, a fẹ́ rí ọ.
ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá a fẹ́ rí ọ. ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá a fẹ́ rí ọ. ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá a fẹ́ rí ọ. àwa dúró àrànmọ́ àgbélébú rẹ̀. ọlọ́run o ọ̀run ṣí afẹ́ máa gbóhùn rẹ̀ ká lè bọ́ ohun tó kàn ká tún lè tẹ̀síwájú. ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá a fẹ́ rí ọ. ẹ̀mí mímọ́ rẹ̀ làwa ń tọrọ. ẹ̀mí mímọ́ rẹ̀ làwa ń fẹ́. ẹ̀mí mímọ́ rẹ̀ làwa ń tọrọ. ọlọ́run ẹ̀mí mímọ́ rẹ̀ làwa ń béèrè. láìsí ẹ̀mí mímọ́ rẹ̀ òfò lẹ́nìyàn o. láìsí ẹ̀mí mímọ́ rẹ̀ òfò làwa jẹ́. láìsí ẹ̀mí mímọ́ rẹ̀ òfò lẹ́nìyàn o. jẹ́ kẹ́mi mímọ́ rẹ̀ sọ̀kalẹ̀ o. ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá o a fẹ́ rí o. ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá a fẹ́ rí o. ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá o a fẹ́ rí o. ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá a fẹ́ rí o. àwa dúró àrànmọ́ àgbélébú rẹ̀. ọlọ́run o ọ̀run ṣí afẹ́ máa ń kú rẹ̀ ká lè mọ ohun tó kàn ká tún lè tẹ̀síwájú. ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá a fẹ́ rí o. mí sí mi ẹ̀mí mímọ́. gbé mi wò alágbára. bí n gbélé fún ọ kò lè fún mi lẹ́mí mímọ́. bí n filé pọtí kí n fọnà rókà kò lè mí mi sí iye rẹ sí mi. ara kò lè ṣiṣẹ́ mi ò Olùgbàlà gbé mi wò. ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá o a fẹ́ rí o. ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá a fẹ́ rí o. ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá o a fẹ́ rí o. ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá a fẹ́ rí o. àwa dúró àrànmọ́ àgbélébú rẹ̀. ọlọ́run o ọ̀run ṣí afẹ́ máa gbóhùn rẹ̀ ká lè mọ ohun tó kàn ká tún lè tẹ̀síwájú. ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá a fẹ́ rí o. ọlọ́run gbọ́ mi. ọlọ́run gbọ́ mi. gbọ́ mi. ọlọ́run gbọ́ mi. gẹ́gẹ́ bí o ṣe ṣe ní yàrá òkè lọ́jọ́ yẹn wá gbé mi wọ̀ ọmọ ọlọ́run. ìtọ́sọ́hún oòrùn ó mọ́lẹ̀ róró fi agbára rẹ̀ dé mi lámú rẹ̀ rán mi níṣẹ́ sórígun mẹ́rin àgbáyé. sọ̀kalẹ̀ ẹ̀mí ọlọ́run o. sọ̀kalẹ̀ ẹ̀mí ọlọ́run ra bàbá. sọ̀kalẹ̀ ẹ̀mí ọlọ́run. sọ̀kalẹ̀ ẹ̀mí ọlọ́run ra bàbá. wá fún wa ní mànà ọ̀run jẹ́. wá bọ́ wa yóò bàbá ká lè lókun iye rẹ̀. sọ̀kalẹ̀ ẹ̀mí ọlọ́run o. sọ̀kalẹ̀ ẹ̀mí ọlọ́run ra bàbá. wá fún wa ní mànà ọ̀run jẹ́. wá bọ́ wa yóò bàbá ká lè lókun iye rẹ̀. sọ̀kalẹ̀ ẹ̀mí ọlọ́run. sọ̀kalẹ̀ ẹ̀mí ọlọ́run ra bàbá. gbogbo wa la fẹ́ ẹ̀mí ìtọ́ni sọ̀nà ògo. ìwọ la fẹ́ rí ẹ̀mí ológo àdàbà iye.
sọ̀kalẹ̀ ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ ẹ̀mí Ọlọ́run bàbá. Bó bá sọ ìyanu á ṣẹlẹ̀ láyé wa ni. Bó bá sọ a ó máa fèdè tuntun sọ̀rọ̀. Sọ̀kalẹ̀ ẹ̀mí Ọlọ́run sọ̀kalẹ̀ ẹ̀mí Ọlọ́run bàbá. Ọmọdé fẹ́ àgbà fẹ́ o ẹ̀mí ọ̀run. Tètè má bọ̀ ẹ̀mí mímọ́ ojú wa òye. Sọ̀kalẹ̀ ẹ̀mí Ọlọ́run. Bí àwọn bàbá wa ẹ̀mí mímọ́ níbo ni kí n ti bẹ̀rẹ̀? Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Láti máa yìn ọ́. Nawọ́ sókè sọ́lọ́run. Ẹ̀mí mímọ́ níbo ni kí n ti bẹ̀rẹ̀? Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Orin ọpẹ́ sí ọ. Ẹni tó ti kú ní tiẹ̀ ti tán, ọba tí ó jẹ́ kó tán nítorí tiẹ̀. Wọn ò máa bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà lé ẹ̀. Wọn ò sọ ẹ́ mọ́lẹ̀ máa fi ẹgbà fún ẹ lóúnjẹ jẹ. Ó wàá lè yan ọba àwọn ọba yẹn. Nawọ́ sókè. Ẹ̀mí mímọ́ níbo ni kí n ti bẹ̀rẹ̀? Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Láti máa yìn ọ́. Ó lè kọrin. Ẹ̀mí mímọ́ níbo ni kí n ti bẹ̀rẹ̀? Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Orin ọpẹ́ sí ọ. Tí ẹrú bá mọ núrò àmọ́ bó ṣe ń yan ọba àwọn ọba. Àwọn kan ní wákàtí wọ́n wà ní General Hospital. Ẹlòmíì ń gba ẹ̀jẹ̀ àti omi. Ẹlòmíì tí ẹ ń bẹ̀bẹ̀ fún ikú. Ọba tí yóò jẹ́ kó gbé ìgbé ayé ìnira. Ó yẹ kó lè yan ọba àwọn ọba yẹn. Ọmọ ẹ tó wà ní skul yẹn ò gba kọ́ ìbànújẹ́ lórí ọmọ tilétilé. Wọn ò dẹ̀ bọ́ bàtà àfọ̀sẹ́nu ọ̀nà lé ẹ̀. Wọn ò lẹ obituary mọ́ta torí ti ẹnìkan ṣoṣo. Àwọn tó ti kú yẹn mọ àdúrà gbà jù ẹ lọ. Ṣùgbọ́n orí àánú gbà lọ́wọ́ Ọlọ́run ni. Lórí òkè Síónì tó wà yí ẹni tó bá máa rí àánú gbà ni kó nawọ́ yẹn sọ́ba àwọn ọba. Wà ní Ọlọ́run mi, Ọlọ́run mi, ìwọ lójú tí mo fi ríran, ìwọ ní kọ́kọ́rọ́ tí mo fi ṣílẹ̀kùn, ìwọ lórí mi tí mo kọ́, iná ayé ò jẹ́ ọjọ́ mi, kí ni mo ní tí mo lè mú wá o, mo wólẹ̀ mo yìn ọ́ bàbá Ọlọ́run mi. Lórí òkè Síónì tá a wà lẹ́ni. Today is the first day tí gbogbo wa máa kọ́kọ́ wá sórí òkè yìí fún ìgbà àkọ́kọ́. Ìwọ tó mọ̀ pé ìṣẹ̀lẹ̀ ìyanu tí ò ṣẹlẹ̀ ńlé ẹ rí, tó mọ̀ pé ó máa kùn ẹ́ ní ọdún tá a wà yìí, Ìjẹ̀bú là wà, Ìjẹ̀bú dẹ̀ la wà yìí. Ìwọ tó bá jẹ́ pé Èkìtì ni ẹ́, tó jẹ́ pé Ẹ̀gbá ni ẹ́, tó jẹ́ pé Kàdúná ni ẹ́, tó jẹ́ pé Ifẹ̀ ni ẹ́, tó jẹ́ pé Ọ̀wọ̀ ni ẹ́. Ẹni ìlúkìlú tó bá ti lè wá, wàá kàn kúrò ńbẹ̀ yẹn ni wàá dẹ̀ lọ bá èèyàn mẹ́ta ní àárọ̀ yìí. Wàá dárúkọ ìlú ẹ̀ fún wa ní pé kò yẹ kémi ti Jẹ̀bú wá o kí n má rọ̀nà lọ. Kò yẹ kémi ti Jẹ̀bú wá o kí n má rọ̀nà lọ. Wojú ẹni tó dúró tì ẹ́ bẹ́ẹ̀ yẹn wojú ẹ̀. Ó yá sọ wípé kò yẹ kémi ti Jẹ̀bú wá o kí n má rọ̀nà lọ. Kò yẹ kémi ti Jẹ̀bú wá o kí n má rọ̀nà lọ. Kò yẹ kémi ti Jẹ̀bú wá o kí n má rọ̀nà lọ sọ̀rọ̀. Kò yẹ kémi ti Jẹ̀bú wá o kí n má rọ̀nà lọ. Ó yá kò yẹ kémi ti Ìbàdàn wá o kí n má rọ̀nà lọ. Kò yẹ kémi ti Ìbàdàn wá o kí n má rọ̀nà lọ. Síónì o ìlú ayọ̀. Jerusalem o ìlú ògo. Ìwọ tó máa rí àánú gbà lórí òkè ìjà rí ọwọ́ ẹ méjèèjì lókè. Ó yá sọ pé àfìgbà tí ojú mi bá rí o, yéé má gbàgbé gbogbo ìyà tí mo jẹ. Ó yá nawọ́ sókè pé Jerusalem tọrùn, orí mi inú mi, ilé mi ti bá kú, ẹkún ìbùkún mi. Ibi ayọ̀ nígbà wo lòrò ojú rẹ Ọlọ́run mi. Òrùn kìran níbẹ̀ pẹ̀lú kò sóṣùpá, àkówá ìwọ́n yìí Kristi nìmọ́lẹ̀ wọn. Ibi ayọ̀ ìgbà wo lè mi òrò ojú rẹ Ọlọ́run mi. Ó yá pariwo wípé ju àwọn tí ó lọ. Àìkú àìsàn ìdìbàjẹ́. Arúgbó gbà ní arúgbó láláì. Ó dàgbà nínú àwọn ọ̀run, ewu orí òsàn darúgbó.
Yàlíkà Yẹ́sọ̀ fọ́nọ́dà mọ́dà lé kárájà. Ìṣẹ̀dálá ayérayé o. You are worthy, O Lord, invisible God. The miracle worker. You are worthy, O Lord. Oh, yeah, pariwo pé. You are worthy, O Lord. You are worthy, O Lord, invisible God. The miracle worker. You are worthy, O Lord. Oh, yeah, sọ pé. Olùgbàlà gbóhùn mi. Gbóhùn mi, bàbá gbóhùn mi. Lórí òkè yìí. Mo wá sọ ọ̀dọ̀ rẹ̀ bá mi. Níbi àgbélébù. Olúwa. Olúwa jọba. Lórí òkè SIONI táwa yìí. Yóò nínú wọn. Aláàrùn kò gbà mí. Níbi àgbélébù. Ayé orúkọ Jacob padà sọ di Israeli. Psalm 114 sọ wípé Judah ní ibi mímọ́ rẹ̀ òkúri ó sá Jọ́dánì padà sẹ́yìn. Ó ní òkè ńlá fò bí àgbò àti òkè kékeré bí ọ̀dọ́ àgùntàn. Ó ní kí ló ṣe ìwọ òkun tó fi sá Jọ́dánì tó fi padà sẹ́yìn. Òkè ńlá tó fi fò bí àgbò àti òkè kékeré bí ọ̀dọ́ àgùntàn. Ó ní wárìrì wọ ilẹ̀. Níbi tó wà yẹn wàá gbé ẹsẹ̀ yẹn báyìí wàá máa ṣe báyìí. Wọ́n ní pé ilẹ̀ lanu kágbára èṣù wọlé agbára Ọlọ́run dúró hallelujah. Ilẹ̀ lanu agbára èṣù wọlé agbára Ọlọ́run dúró hallelujah. Ó yá ilẹ̀ lanu agbára èṣù wọlé agbára Ọlọ́run dúró hallelujah. Ìwọlẹ̀ lanu agbára èṣù wọlé bọ́lá lórúkọ tí a ń gbé ilẹ̀ hallelujah. Ìwọ wo ló máa gba lẹ́tà ayọ̀ láti òní lọ? Kọjú sí èèyàn tó wà lẹ́gbẹ̀ẹ́ sọ pé congratulations sir. Sọ pé congratulations ma. Ẹ mà ṣe tẹ gbọ́ tẹ wá lọ́jọ́ òní. Ó yá sọ fún wọn wípé ẹ máa bá mi gbé ìgbà ọpẹ́ o. Láàrin ìṣẹ́jú kan péré yẹn, wojú ẹni yẹn dáadáa ranjú mọ́ tó bá ranjú mọ́ ẹ. Sọ pé ó máa bá mi gbé ìgbà ọpẹ́ o. Nítorí pé èmi lẹni táyé ti rò pé kí ni wípé kò lè dá nǹkan lè ṣe. Ṣùgbọ́n mo rí àánú. Ó lè sọ̀rọ̀ dáadáa. Olú ọ̀run ló bá mi ṣe. Ó yá sọ fún wọn wípé ó yí biribiribiri kan mi o. Ó yí biribiri kan mi o. Látọjọ́ òní. Ó yí biribiribiri kan mi o. Ó lè sọ̀rọ̀. Àdúgbò Olúwa ló yí kan mi o. Ṣó ti yí dọ́dọ̀ tì wọ́? Ó yí biribiribiri kan mi o. Àbọ̀ ìṣẹ́jú péré lókù kí n gbé máìkì yẹn lẹ̀. Ó yí biribiribiri kan mi o. Àdúgbò Olúwa ló yí kan mi o. Ó yá sọ wípé jáde lọ sí ìlà oòrùn. Wàrẹ̀ mi wá ọ̀run ìbẹ̀rù. Ẹrù rẹ ni mo bá. Ọba mímọ́ Jíhófà mo bẹ̀rù rẹ. Bàbá mi mo bẹ̀rù, ẹrù rẹ̀ ń bà mí. Báyìí ṣètò kò sọ́ba tó dàbí rẹ̀. Àṣé pé mo tún lè dìde láyé. Àṣé wípé bá dìde láyé. Pẹ̀lú gbogbo ohun tó ti ṣẹlẹ̀ sí mi láyé. Pẹ̀lú gbogbo èrò taro ní pérò sí mi. Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ti sọ sí mi tẹ́lẹ̀. Àṣé wípé máa dìde láyé. Ọlọ́run yìí bẹ̀rù. Ọlọ́run yìí bẹ̀rù. Ẹrù rẹ ni mo bá. Ọba mímọ́ Jíhófà mo bẹ̀rù rẹ. Bàbá mi mo bẹ̀rù. Ẹrù rẹ ń bà mí. Báyìí ṣètò kò sọ́ba tó dàbí rẹ. Mo ṣe wípé ń bá máa yíra nílẹ̀. Mba mayira nílẹ̀, mba mayira nílẹ̀, kò tó fún yìrá o bàbá. Mba mayira nílẹ̀, mba mayira nílẹ̀, mba mayira nílẹ̀, kò tó fún yìrá o bàbá. Kábíyèsí rẹ̀, kábíyèsí rẹ̀. Ọba tó fẹ́ bí ó pè dààmú ọlọ́gbọ́n láyé. Kábíyèsí rẹ̀, kábíyèsí rẹ̀. Ọlọ́run
kábíyèsí rẹ̀ ọba tó fi òpè ìdààmú ọ̀rọ̀ lọ́gbọ́n kábíyèsí rẹ̀ ọlọ́run tó dá wọn òkè ìgbàanì ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. àwọn tó gbàgbọ́ nínú ìran yìí nìkan máa juwọ́ sí ọlọ́run. ọlọ́run tó dá wọn òkè ìgbàanì ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni ó tún gbéga o bí kò ṣe bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. ẹni tó bá gbọ́ lọ́rùn lókè lọ bàbá mi dìde lórí ẹsẹ̀ rẹ̀. ìwọ tó jọ lọ́wọ́n bá lọ bá mi pàtẹ́wọ́ fọlọ́wọ́n bá ọba tó jẹ́ káyọ̀ torí ìwà rẹ̀ náà kó sí. ogun fìlà ẹ̀ lárí bàtà ẹ̀ lárí ẹ pàdé wa ní mọ́ṣúárì ọba tó jẹ́ kó jẹ́ tèmi tirẹ̀. ó yá juwọ́ sí sọ pé ní gbogbo ọ̀nà ẹ ṣé ọlọ́run o ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá ẹ̀yin lẹ ṣe yóò ẹ̀yin lẹ ṣe yìí ọlọ́run o ẹ̀yin lẹ ṣe yóò ayérayé ọlọ́run ìyanu ẹ̀yin lẹ ṣe yóò. báyé ti fẹ́ fún mi kọ́ lórí mo wá yìn ọ́ lógo bàbá ẹ ṣé Jésù ẹ ṣé fóore tẹ́ ṣe fún mi. ẹ̀yin lọ́ba tó ra mí padà lọ́wọ́ àtúndìdá. máa fi ọpẹ́ fún Olúwa torí tó ṣe torí tí àánú rẹ̀ dúró láéláé. máa kọrin sí orúkọ rẹ̀ torí tó ṣe torí tí àánú rẹ̀ dúró láéláé. àwọn àwọn Elédùmarè ọba láṣẹ ọ̀run mo ṣe bàrẹ̀. ìwọ lọ́ba tí ó jẹ́ kára ìfẹ́ gbà fún mi ló ń jẹjẹ. ọba tẹ́nìkan òdìbò yàn kó tó jókòó lórí ìtẹ́. ọkàn ṣoṣo àrùn káyé tó ràn tó ṣe pa ń forí balẹ̀ fún. ará mi ẹ mú adé ọba rẹ̀ wá iṣẹ́ lọ́ba àwọn ọba. ṣèbí wọ́n ní balógun ńlá ìrànlọ́wọ́ aláìlénìyàn ọba ìyanu tó bá mi wá solution sọ̀rọ̀ ayé mi. impossibility tàyé wí ẹ̀sọ́ ọdún tó possible fún mi. Father I worship you Lord torí ibi ẹ̀sìn mi dé mímọ̀ pé mo lè débẹ̀ o. mo wá yìn ọ́ lógo. òkè Síónì láwà ìtàgbé gbọ́ lọ́rùn àwọn lọ́rùn ga. máa jọba lọ Olúwa máa jọba lọ Olúwa lórí òkè Síónì. máa jọba lọ Olúwa máa jọba lọ Olúwa torí ẹ̀yin lọ́ba tá a kò lè rọ̀ lóyè alágbára tá a kò lè ṣẹ́gun ní. ìjọba rẹ̀ dùn mọ́ mi yéye o. máa jọba lọ Olúwa. ìbárẹ̀ ò bàbá nehu stani amúbìnà. ọba tó lànà níbi tọ́nà kò gbé sí. ọba tó gbé Mósè lórí òkè lọ́jọ́ wọn ni. ìbárẹ̀ ò mọ́ gàjí ọ̀run. mo ṣe ọlọ́ba ọlọ́run àwọn màláíkà mímọ́. mo ṣe ọlọ́ba ọlọ́run àwọn màláíkà mímọ́. mo tún ní mo ṣe ọlọ́ba ọlọ́run àwọn màláíkà mímọ́. mo ṣe ọlọ́ba ọlọ́run àwọn màláíkà mímọ́. aráyé ẹ bá mi gbéga ìmọ́lẹ̀ fún àwọn màláíkà ọba tó mọ ìbẹ̀rẹ̀ ayé mi. mo ṣe ọlọ́ba ọlọ́run àwọn màláíkà mímọ́. ilé aláàfin ọ̀run tó ń gbénu mi sọ̀rọ̀ tó ju baba ńlá baba tó bí mi lọ́mọ lọ. onílé káyàkáyò ó tọ́nà ògòrùn ojú náà transformer lọ. ọlọ́run àìlè yí padà lórí òkè Síónì ògo yẹ ọ́ nítorí àìlè yí padà rẹ ògo yẹ ọ́ bàbá. àwọn ọ̀run sọ̀rọ̀ ògo ọlọ́run òfurufú fi jẹ́rẹ̀ ọjọ́ ní ọjọ́ ń fọhùn jáde. kò sóhun kan tàbí èdè kan níbi tí a kò gbúrò wọn ìró wọn lágbègbè ayé kí àwọn fi ìfọ́nilẹ̀ ayọ̀.
wọ́n ṣe bá fóníbù ọ̀rẹ́. Ẹ̀yin lẹ ṣe yìí o, ẹ̀yin lẹ ṣe yìí. Ọlọ́run òkè Síónì, ẹ̀yin lẹ ṣe yìí o. Ayérayé Ọlọ́run ìyanu, ẹ̀yin lẹ ṣe yìí o bàbá. Olódà ká máa ka ọjọ́ orí wa. Àtòríṣe mo bá ẹ yọ̀, mo bá ẹ dúpẹ́. Lórí òkè tó wá tẹ̀dó sílùú bàbá rẹ̀. Ó sọ lọ́jọ́ sí pé lórí òkè máa ń jí òrà. Fún bẹ́ẹ̀ l'Àbújá, ibẹ̀ ló ti bá Ọlọ́run sọ̀rọ̀. Tọ́lọ́run sì fàṣẹ sí. Bí ẹ̀dá tó bá mọ̀ bẹ́ẹ̀, kó ká lọ l'Àbújá. Òun yóò padà wá dúpẹ́ ayọ̀ ni. Ìpadà wá lórí òkè Síónì láwa yìí. Wọ́n máa gbárọ̀wọ́ bí a máa rìn lórúkọ Jésù ọba. Àfọ́jú àríran lórí òkè tá a wà yìí. Ìṣẹ̀lẹ̀ yanu tí ó ṣẹlẹ̀ nílùú tá a wà yìí rí á bẹ̀rẹ̀ sí ní máa ṣẹlẹ̀ lórí ẹ. Ọlọ́run, you are the pillar that holds my life. You are the pillar that holds my life. Master Jesus, you are the pillar that holds my life. Ayérayé o, you are the pillar that holds my life. Ẹ jẹ́ ká yan bá àwọn bá tó ní gbogbo ògo. Àní Ọlọ́run mímọ́, Ọlọ́run mímọ́, ìwọ máa lọ́pẹ́ yẹ. Olúwa o, ó mú mi rọ́jọ́ òní o, Jésù ọpẹ́ yẹ ọ́. Ọlọ́run mímọ́, Ọlọ́run mímọ́, ìwọ máa lọ́pẹ́ yẹ. Ó mú mi rọ́jọ́ òní o, Jésù ọpẹ́ yẹ ọ́. Torí èrò táyé ní sí níbi kan ní alákọ̀rí má ti lọ. Bàbá o ṣé, bàbá sọ̀rọ̀ mọ́yẹ̀, bàbá o ṣé. Yé o ṣé o Jésù, ṣe bí wọ́n ló gbà fún wọn. Ìṣọ́ra láwọ̀ yìí nírẹ́mọ lórí òkè Síónì lágbé kọrin yọba ògo ni. Torí afẹ́fẹ́fẹ́ lóko ìjì yóò gbé wa lọ. Ìlòdè tẹ́mi ò ní ṣọpẹ́. Mélòó ni yóò ká nínú oore tí Jésù ṣe láyé mi? Oore jíjẹ mi tàbí oore mímu. Àtòríṣe òkúta tó kọ sílẹ̀ lọ́jọ́ yẹn ṣòun ló dínkù ilé. Ìwọ kọ́ Ọlọ́run mà ní. Ọlọ́run mímọ́, Ọlọ́run mímọ́, ìwọ máa lọ́pẹ́ yẹ. Lọ́pẹ́ yẹ o, Ó mú mi rọ́jọ́ òní o, Jésù ọpẹ́ yẹ ọ́. ládé. Bí wọn ò bá lè dúpẹ́, á jẹ́ pé wọn ò mọ̀re. Yé bí wọn ò bá lè dúpẹ́ sẹ́, á jẹ́ pé wọn ò mọ̀re. Torí ọ̀pọ̀ ẹgbẹ́ rẹ̀ ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ rẹ̀ ti lọ. Ọ̀pọ̀ ló wà lẹ́wọ̀n, ọ̀pọ̀ ló ń ṣe fàìbàrà kiri. Bí wọn ò bá lè dúpẹ́, á jẹ́ pé wọn ò mọ̀re. Ẹ̀yin onígbàgbọ́ ayé, ẹ fi yìn fún bàbá. Tó dá wá sí lọ́jọ́ òní, èmi kò lè ṣàìṣọpẹ́. Ọpẹ́ o, èmi kò lè ṣàìṣọpẹ́. Ọpẹ́ o, èmi kò lè ṣàìṣọpẹ́. Fòrè tí Jésù ṣe tó ṣe lórí mi kò lè ṣàìṣọpẹ́. Torí mo ti tẹ́wọ́, mo fẹ́ tẹ́wọ́ parí. Tẹ́wọ́ gbàre o, Mo ti tẹ́wọ́, mo fẹ́ tẹ́wọ́ parí. tẹ́wọ́ gbàre o. Mo ti tẹ́wọ́, mo fẹ́ tẹ́wọ́ parí. Ayọ̀. Mo ti tẹ́wọ́, mo fẹ́ tẹ́wọ́ parí. Yé ire owó, ire ọmọ, ire àìkú. Àlàáfíà kò jẹ́ tèmi lọ́mọ Ọlọ́run. Kíkú má pọ̀tá mi lè rí o. Yé ọdún tí mo wà yìí gangan lọ́dún ayọ̀ mi. Tàbí òní yà fọ́kọ̀, akóyọyọ ni ó kọ lẹ́sẹ̀. Àwọn máa rí Bàbá àtùnú gbẹ́sẹ̀ lọ kọ̀ọ̀kan. pé olókìní tájọ bọ̀. Bàbá dáre má lò dì lójújọ́ mi lọ. Ajá wúrà ká.
ọlọ́run orí òkè sí òkè tá a wà yìí. Báyọ̀wá yàlíkà yà sọ́fọ̀ náà dàmọ́dà lẹ́kìrì jálẹ́kà. Ìbàdàn ọlọ́run mọ̀ sí fi orí mọ̀ládé. Àrà tó ń bẹ lórí ìkùlẹ̀ tó ń bẹ ní tó bẹ lórí ìnàró. Ọmọ olókè méjì takọ́tabo. Ìkàrẹ́ nílùú bàbá rẹ̀. Báyọ̀wá ní kérúbù. Dáre ló yíjó mi lọ́wọ́, dáre di méjì lọ́dọ̀ mi. Ajáwùrà káàdì. Ọba mi dé o. Ó lè rí ayé o. Ọba mi dé o. Torí ìpínlẹ̀ tí Jésù fi lè lọlé yìí. Tí bàbá aládùúrà ń sọ. Ẹ̀dá máa ṣe rògbé. Ó yẹ kú àwọn tí láre náà lòdì oníyòwò. Kérúbù ẹ̀yọ̀, kérúbù ẹ̀yọ̀, séráfù ẹ̀yọ̀. A fi ìpìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́. Lórí òtítọ́, lórí òdodo. Àròjọ ọmọ Peter, àròjọ ọmọ Stephen, àròjọ ọmọ Jésù Olúwa. Àròjọ ọmọ Mọ́sẹ̀, orí mọ́lẹ́dẹ̀. Ẹ̀dá gòkè bóyá kérúbù ẹ̀yọ̀ ọkú. Kérúbù ẹ̀yọ̀, ẹ̀rọ lè sọ̀rọ̀ bí. Olú ògo òkúrò. A fi ìpìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́. A fi ìpìlẹ̀ lélẹ̀ lórí òdodo. Ìbà Ọlọ́run, ìbà ènìyàn. Báyọ̀wá, mo sálàmọ̀ fóníṣẹ́ ńlá. Mo sálàmọ̀ fóníṣẹ́ ńlá. Ẹ jẹ́ ká yìn ọba àwọn ọba. Ọba tó jẹ́ kọjọ́ òní ṣeéṣe. Ẹ̀yin ọba ògo, òun ní Ọlọ́run. Ẹ̀yin ọ̀gá ògo, òun ní Ọlọ́run. Ẹ̀yin fún ṣẹ̀yàdú rẹ̀ tí ó ti fi hàn. Ó wà pẹ́ láwọn èrò mímọ́. Ògo mi dé, òsì jẹ́ ìmọ̀lẹ̀ wọ̀ lọ́sàn-án lóru. Ẹ̀yin áńgẹ́lì dídán dúdúrú wúrà. Tí gbogbo yín júbà tẹ́wọ̀ ojú rẹ̀. Tí gbogbo jọba rẹ̀ báyé tí. Ẹ lè jíjọ́ bá rẹ̀ mọ́mọ́ sí. Iṣẹ́ rẹ̀ yóò mọ̀ yìí. Fi ìbùkún fún olù. Ó yà sọ̀rọ̀. Àdóde dẹ́gẹ́dẹ́gẹ́, àdóde post. My baby give me biscuits, I want to shake. Àjíǹde tí sì dùn mí. Bójò bá rọ̀ kò ṣe wí. Bórùn bá rọ̀. Ṣé láyé alálùmọ́ lọ ni? Mélòó mélòó. Mélòó la fẹ́. Fújì tẹríba mo kí ẹ. Mélòó la fẹ́. Bàbá ìtùnúyà. I go worship my God. Ọ̀rọ̀ ayọ̀ lóde. Ìgbà ayọ̀ wádé. Báyọ̀wá bó bá torí ṣe jòwú eléyìí. Èmi náà máa lọ sí Ìjẹ̀bú Ìgbò. Bóyá èwe sí ọba ọ̀run. Kọrin ní dùbẹ́ ti lọ. Kọrin lólùkàlà. Ológógùn iṣẹ́ rẹ̀. Àlọ́lé. Sọ́dọ̀ Ọlọ́run. Fújì tẹríba ló sọ́wọ́ mẹ́lọ́dù. Lọ́dọ̀ta. Tẹríba àwọn bàbá rẹ̀. Àwọn bàbá rẹ̀ ó wọ́n sí yọ. Ìsinsìnyí ó ayọ̀ wọn. Àwọn tẹríba làwọn yorí. Orí kérúbù ni màmá kọ fún èsì tán. Ọ̀kan wáyé ọba ọ̀run. Túnjí ẹ̀mí wa yọ̀ sí Ọlọ́run wa, sí Ọlọ́run wa. Òru òṣùpá ẹ̀yọ̀ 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 ẹ̀yọ̀. Ó tún ṣíjú àánú, ó ti ṣíjú. Àánú rẹ̀ wò wá. Okun ọ̀run, okun ọ̀run, okun Ọlọ́run o, ẹ bá wa yọ̀. Ọlọ́run gbóhùn ẹgbẹ́ òun ìga ẹ̀yìn sẹ́ra àti kérúbù. Ẹ bá wa yọ̀. Ayọ̀ èmi. Ìbùkún Adébákídà ẹ̀kọ́ rí. Sinẹ́tà lọ́gọ̀. Òun bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká fi lù àtọ́pẹ́ fọlọ́run wa. Orí àtọ́pẹ́ ló yẹ wá. Ìyanu mi bẹ̀rẹ̀ sí gbogbo wa. Orin sólùtọ́jú. Hallelujah, òun ni fún bàbá. Àfijọ́ yìí.
tiẹ̀ hallelujah ògo. Ṣùgbọ́n rẹ̀ wù. Ẹlọ́dúnmọ́rẹ̀ ọba mímọ́ ọba tó bọ̀ láwùjá múra bí aṣọ. Mímọ́ mímọ́ tó jẹ́ mímọ́ tó wọ mímọ́ tó sọ mímọ́. Mímọ́ mímọ́ tó fi mímọ́ bòrà bí aṣọ. Bàbá Òṣùbàrẹ̀ rẹ̀ o. Òṣùbàrẹ̀ rẹ̀ o. Ọba tá ò rí káàrí iṣẹ́ ọwọ́ rẹ̀. Òṣùbàrẹ̀ rẹ̀ o. Mo ní you are what you love. You are what you love. Invisible God. The miracle worker. You are what you love. Ọlọ́run. You are what you love. Baba. You are what you love. Invisible God. The miracle worker. You are what you love. Torí náà there is something that makes me come into your presence. By your power. Gbogbo yín mo kí ẹ kú àgọ́dìde wa. Gbogbo yín mo kí lẹ́yọ̀ kọ̀ọ̀kan. There is something that makes me come into your presence. Níbi ṣe melody. My elbow. My elbow. My elbow. My elbow. My elbow. Hey, there is something that makes me come into your presence. Ẹ̀gbọ́n náà máa kọrin fún Síónì kí tó lọ. Ó yá ní Síónì, ó yá ní Síónì, ó yá ní Síónì, ó yá. Ó yá o, ó yá o, ó yá o, ó yá. Ó yá o, ó yá o, ó yá o, ó yá. Lórí òkè Síónì ní ṣàrà rẹ̀ mọ́ ẹ̀mí mímọ́ bẹ́ẹ̀ níbẹ̀ agbára jíǹde agbára tí kò ṣe òtí ó bẹ́ẹ̀ ní Síónì ìwọ gbìyànjú kó débẹ̀ wà á padà wá dúpẹ́. Lórí òkè Síónì ní ṣàrà rẹ̀ mọ́ ẹ̀mí mímọ́ bẹ́ẹ̀ níbẹ̀ agbára jíǹde agbára tí kò ṣe òtí ó bẹ́ẹ̀ ní Síónì ìwọ gbìyànjú kó débẹ̀ wà á ríre pa wà á wá dúpẹ́. Ó yá ní Síónì, ó yá ní Síónì, ó yá ní Síónì, ó yá. Ó yá o, ó yá o, ó yá o, ó yá. Ta ló lè sọ pé irú èyí lè ṣẹlẹ̀ o? Ohun tí ó ṣẹlẹ̀ rí nílùú Rẹ́mọ ti wá yìí. Bí wọ́n bá sọ pé ó máa ṣẹlẹ̀ lógún ọdún. Wọ́n bá ń bèrè lọ́wọ́ májèsí kí ló ń bẹ níbẹ̀ wá ní wọ́n lágbára gan. Láláì mọ̀ fọlọ́run wa tóbi jù yìí máa gbàkóso jàre. Kí ni máa ti ṣe tí wọn ò níyì lọ́rùn? Kí ni máa ti ṣe ó tí wọn ò ní sí bàbá? Mo ṣe bọ́ ò lè pè mí o. Mo ṣoògùn ògùn ò lè gbà mí là. Mo tún rẹlẹ́ aláwọ̀ òfò ló já sí òun wo kí ni máa ti ṣe? Kí ni máa ti ṣe? Ọlọ́run òkè Síónì kí ni máa ti ṣe o tí wọn ò ní yìn bàbá? Ó yá gbogbo ẹni tó ń bẹ lórí òkè yìí wá gbọ́wọ́ ẹ sókè. Gbọ́wọ́ ẹ sókè, gbọ́wọ́ ẹ sókè lórí òkè Síónì yìí sọ pé ó ti wó lulẹ̀ mo dúpẹ́ o, ó ti wó lulẹ̀ mo yege, òdì Jẹ́ríkò ayé mi o, ó ti wó lulẹ̀ mo yege, ó ti wó lulẹ̀ mo dúpẹ́ lórí òkè yìí, ó ti wó lulẹ̀ mo yege, òdì Jẹ́ríkò ayé mi o, ó ti wó lulẹ̀ mo yege. Orí òkè Síónì láwà ní ṣàrà Rẹ́mọ. Máa lọ sí ìlú fàdà mi àtòríṣe. Mo jọ láògó ẹni. Mo sọ pàtó interview mi gbà tí mo dé. Good mentor ní LANRE TERIBA. Ọlọ́run tó bẹ̀rẹ̀ orí òkè yìí, a máa ṣiṣẹ́ rẹ̀ lọ ní. Torí ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀.
bàbá ṣe láṣẹ pé ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe láṣẹ pé Ọlọ́run tẹríba ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe láṣẹ pé ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi. Bàbá ṣe láṣẹ pé Ọlọ́run màmá àdúrà orísun mi parí. Ní orílẹ̀-èdè ènìyàn dúdú àti ìgbàkú ẹ̀rọ ṣùgbọ́n àwọn ní gbọ́gbọ́gbọ́ lókè tó mọ̀ pé tirẹ̀ lọ́wọ́. Ó dé ọmọ mi dé, ó dé aṣẹ́gun mi dé, ó dé ògùn ọlọ́tàgbára. Ajáwó ní dárara, ajáwó ní dárara. Yálígà yẹ sàfánà dánlẹ́gà. Wo ìyàrá méje ló bẹ lálùdẹ ọ̀run. Àkọ́kọ́ ní tìràmánà nẹ́gà yẹ sàfá. Ìyàrá ẹlẹ́kejì tẹ̀lólì ìdá lẹ́gà yẹ sàfá nọ́dọ̀lẹ̀. Ìyàrá kẹta jìmìrà jìmìrà adẹ́lẹ̀ gàyàsà. Ìkẹni tẹ̀lódàlẹ̀ gàyàsà fìníjù. Ìkarùn èlódàlẹ̀ karasà fanádìmọ́dàlẹ̀ ká. Ìkẹfà agbọ́ Jésù. Ọ̀kọ̀ọ̀kọ̀ búrú ọlọ́tún ọ̀tún ọgbọ́ ọmọgbọ́ fọ̀gbọ́ ọmọgbọ́ fọ̀gbọ́. Ìkeje èsì yàrá sára ìrajà bá. Àtẹ̀ríṣe yàrá sára ìrajà bá. Ẹ̀yin màlẹ́kà mímọ́ ẹ wá ẹ sọ̀kalẹ̀. Ọ̀rọ̀ ra ìbábọ̀ ó yá ní rẹ́mọ̀ mo ní ìlà ìlà wá. Ìlà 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 wá. Ṣùgbọ́n bí Jésù bá wà nínú ọkọ̀ àwa yóò fi gbìrẹ̀ rìn. Máa gbọ́ atọ́ni ìgbà yìí ń bẹ ń bí. Oníṣẹ́ ìyanu ni ọba alágbára ní. Ojú kan lùkọ́ pa òpà kan lùkọ́ yẹ o. Ta ló lọ́dà mọ̀ràn láì bí tọ́ ọ̀rọ̀ ṣe. Ta ló lọ́ sọ̀rọ̀ ìjìnlẹ̀ láì bí tọ̀rọ̀ fúnra rẹ̀ ṣe. Bí kò máa dé pé olúwa kọ́ lẹ́nà ẹni tí kò ń ṣe lọ́nà o. Ẹ̀mí ọ̀run wá o. Báwa pé olúwa wá dàbí rẹ̀ lórí adé. Ọlọ́run Síónì gbé mi dìde. Ọlọ́run Síónì gbé mi dìde. Ọlọ́run Síónì. Ọba tó lè pa tẹ́nìkan ò lè jí. Bàbá tó lè jí tẹ́nìkan ò lè bá. Afẹ́fẹ́ onífẹ́ kó má kárí ayé. Oṣù fẹ́ onítàn kẹ́nìkan fáṣọ kí. Oko mú oòrùn ìyẹn kọjá fẹ́nu sọ. Bàbá kú jáde fáwọn ya nítorí ọ̀rọ̀ mi. Jésù àbánidáró. Ojú rẹ̀ lèmi wò wọ́n máa padà lẹ́yìn mi. Òṣùpá rorò. Ojú ọ̀run tó. Ọlọ́run mi jọ jẹ́ káyé mi tó. Àjíǹde kò dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Èmi dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Ọba tí kìí sùn tí kìí tóbi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Àwa lọ́ba gíga kan. Ìjọ mímọ́ lọ́ba gíga kan.
gíga gíga lórúkọ rẹ̀ jẹ́ Jésù Kristi. Ó yá gbọ́wọ́ ẹ sókè. Ọlọ́run báyọ̀ wà ń bẹ̀ ń bí gbọ́wọ́ ẹ sókè. Sọ wípé ọ̀gbàgbà ni wọ́n gbà mí òye. Ọ̀gbàgbà ìwọ ni. Ẹ̀yin kan rí pé gbogbo ẹ̀ ń bọ́ sí lórí ayé mi. Ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ̀yin lẹ́yìn ṣe ń gbogbo tó dẹ̀ǹda lórí ayé mi. Ẹ kú iṣẹ́ o. Ó yẹ ẹgbọ́n náà agbára Ọlọ́run bẹ lórí òkè yìí o. Yàgò yàgò Sátánì yàgò. Lọ́nà agbára Ọlọ́run bẹ lórí òkè yìí o. Yàgò yàgò Sátánì yàgò. Ó yá ẹja lọ lókè sí òní. Òkè agbára lókè sí òní. Òkè ògo lókè sí òní lórí òkè àtòríṣe. Ẹja tí ó bá lọ bẹ amúrèdè torí pé agbára Ọlọ́run bẹ lórí òkè yìí gangan. Yàgò yàgò Sátánì yàgò. Dádì àná àwọn wà ní Ṣílò oríire mú lọlé. Jábèsì wọ́wọ́ Ọlọ́run mi kò kára bámọ̀. Bàtìlómì àfọ́jú wá Ọlọ́run oríire mú lọlé. Máa má jẹun padà lọ́wọ́ òfin Ọlọ́run mi torí pé agbára Ọlọ́run bẹ lórí òkè yìí o. Yàgò yàgò Sátánì yàgò. Dáre mo dúpẹ́ pé aṣọwọ́ papọ̀ à ń gbé lórí kékèké ga. Ó yá bá mi náwó ayọ̀ sí sọ pé ògo yìí o èé gbọ́dọ̀ kú o torí má jẹ́ mu ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní èé gbọ́dọ̀ kú sọ bẹ́ẹ̀. Sọ́ọ̀lù sọ́ọ̀lù àrẹ̀mọ tó ní ṣe kékeré. Ògo yìí o ògo bàbá wa torí má jẹ́ mu ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní àrẹ̀mọ kejì kò sọ̀rọ̀. Èé gbọ́dọ̀ kú o torí má jẹ́ mu ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní èé gbọ́dọ̀ kú. Sọ pé èé gbọ́dọ̀ kú o èé gbọ́dọ̀ kú o. Ẹ bá mi kí Lánre ọmọ Tẹríba lórúkọ Jésù o. Lórúkọ Jésù o. Olúwadọ̀. Lórúkọ Jésù o. Lórúkọ Jésù o. Ogun èṣù jẹ́. Ogun èṣù ṣẹ́ o. Ogun èṣù ṣẹ́ wọlé lọ. Orúkọ Jésù o. Mo ríre mọ́ ránú gbà ọ́. Ó ṣe fi lóore. Mo ríre gan. Bàbá mi àtúnríṣe. Ẹ jẹ́ ṣe báyìí. Ṣàánú fún mi, ṣàánú fún mi. Ọlọ́run mi ṣàánú fún mi. Kí lè jẹ́yàn ṣàánú fún mi, ṣàánú fún mi. Ọlọ́run mi ṣàánú fún mi. Yé bó ṣe ṣàánú Lánre Tẹríba. Bó ṣe ṣàánú Báyọ̀wá mi. Bàbá tuntun l'Amẹ́ríkà. A ní ṣàánú fún mi, ṣàánú fún mi. Ọlọ́run mi ṣàánú fún mi. Kí lè jẹ́yàn. Ọlọ́run mi ṣàánú fún mi. Ọlọ́run mi ṣàánú fún mi. Ó yá ká parí sọ mi dọ̀tun. Ìbánújẹ́ ní ìsìnkú lọ. Gbogbo mi dé mi ti Jésù ní kúrò. Ká parí sọ mi dọ̀tun. Ó ti dà kò dà mọ́, bàbá má fi sọ̀rọ̀ rẹ o. Ó ti dá kò dá mọ́. Ọlọ́run mi sọ̀rọ̀ rẹ̀. Ọ̀run mi ṣí o. Ṣílẹ̀kùn oore tuntun. Ṣílẹ̀kùn ayọ̀ ayérayé o. Táyé ó fi yìnyín látara mi. Ó yá gbẹ́sẹ̀ sókè, gbẹ́sẹ̀ sókè, gbẹ́sẹ̀ sókè. Ogun oṣó láàyè mi àtẹ̀pàtẹ̀pà. Sọ fún ìwọ ní o Ọlọ́run o Elédùmarè ọ̀gá ògo. Ìwọ ní o Ọlọ́run o àwímáyọ̀ alágbára. Sórí kan tó dáyé lẹ́yìn tí wà àtẹ̀ká ọ̀rọ̀ lẹ́yìn tí jọba. Ọlọ́run bàbá Ọlọ́run ọmọ Ọlọ́run ẹ̀ mímọ́.
torí náà ẹ ṣe ibi tẹ́ ti bẹ̀rẹ̀ ẹ ṣe ibi tẹ́ bá dé àdúpẹ́ o Jésù ibi tẹ́ torí náà ó ti mú mi gbàgbé. ó ti mú mi gbàgbé. Yorùbá Swaga channel ni o channel 310 ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀ ọ̀tọ̀ ní ti tọ́lú ọ̀tọ̀ ní ti tọ̀lú ọ̀tọ̀ ní ti tọ́lú wò. Swaga TV ni ẹ máa wò. Swaga TV ni ẹ máa wò. Adewale Ayuba, the only Mr. Bubble, Mr. Johnson. You are swaggering now. Yes, sir. And swagger, lo. Yes, yes. And swagger. Swagger. Yes, sir. We are happy people, we make you happy. We are HAPPY, PEOPLE. We are happy people, we make you happy. Swagger TV is here to stay. Ní orúkọ Ọlọ́run alágbára. A bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, bá máa ṣe tún bẹ̀rẹ̀ ìlélẹ̀ ní orílẹ̀-èdè ìlú ọba. Kò sí nǹkan tó stop wa láti máa ní òkè àtún ní Swagger TV tó yẹ pé lédè Yorùbá là ń sọ ní London àtúngbé tí Amẹ́ríkà bó bá yẹ rí nìyẹn ní agbára Ọlọ́run. Ohun tí mo méyọ̀ láti ó ti pẹ́ o ní ọtí mo mọ̀ wọ́n nígbà tí wọ́n já kéwì. ọ̀ràn ńlá lè yí o Boko Haram kèsòro Nàìjíríà o. Boko Haram subsidy. Ṣé àwọn ké few people ló mọ̀ yẹn mo tún mọ̀ nígbà tí wọ́n tún di akọrin ìjọ tó jẹ́ gospel artist. mo ní bàbá kò sí bẹ̀rù mo ní bàbá kò sí fòyà á dára o kò ní bàjẹ́ o kó má ṣe bàjẹ́ ni mo ṣe ké pe bàbá mi o. ojú ọdẹ tí mo tẹ̀ yí o. ojú ọdẹ tí mo tẹ̀ yí o àtẹ̀là ni o. mo tún mọ̀ nígbà tí wọ́n tún bẹ̀rẹ̀ program pé òkè o jẹ́ ká tún gbé iṣẹ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run and mo tún mọ̀ nígbà tó tún jẹ́ promotion. àràkẹ́gẹ́ ètò gbangba ètò gidi gbangba ètò èmi tí ń tòótọ́ Mayor Gbénga Déùsì. tó sì ń ṣe lọ́wọ́ till now, so I'm so happy to be here. ṣé rí èmi Adéwálé Ayuba èmi súnmọ́ Gbénga Déùsì lórí ọ̀nà iṣẹ́. Eré fújì kan, swagger kan. Yorùbá kan, swagger kan. Gbogbo nǹkan tá a ti jọ ṣe pọ̀ bàbá ṣe ní kó lọ ló ṣe ń lọ. That is my own. Pé ká báyọ̀ dòwò pọ̀ ká dẹ̀ má regret ẹ̀ ká yẹ́yìn báyìí kó má ṣe míì ní agbára Ọlọ́run. Swagger TV is here to stay ní orúkọ Ọlọ́run alágbára. Ní agbára Ọlọ́run a bẹ̀rẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà bá máa ṣe tún bẹ̀rẹ̀ ìlélẹ̀ ní orílẹ̀-èdè ìlú ọba London ní àbíkọ́ kò síbi tí Yorùbá ò ṣe o. Ìjọba ló ṣe ń swagger níwọ̀n náà ò sùn wága ọba lóhùn sí o. Kájọ láàrúdẹ. Níbi olórí ìtàgé swagger náà ni. ìbàrẹ̀ ọba tí ó jẹ́ nkúkú jìjì láyé mi Ọlọ́run o bí ènìyàn ṣe pọ̀ tó nílé ayé ó kà mí ẹ máa wà láyé tí ó máa yan lógo ẹni tó lè mú ò tí ì dá ẹni tó lè dá mi ò tí ì rí impossibility kan sí lọ́dọ̀ rẹ disappointment kan sí o lọ́dọ̀ rẹ network failure sí o lọ́dọ̀ rẹ ìwọ Ọlọ́run la jùlọ o Ọlọ́run la jùlọ olóore mi Ọlọ́run olóore mi o olóore mi bàbá olóore mi o kí ni màá fi san fún ọ olóore mi kí ni màá fi san fún ọ olóore mi. Igi oko ń dúpẹ́ koríko wọ́n yàn o. Àwọn ẹranko ń dúpẹ́ gbogbo ewé kò yàn o. Èmi tó fi jọba lórí wọn ó yẹ kó pẹ́ mi bọ̀. Èmi náà rè mo ra bàbá.
Bayowa Films and Records International.